Si yo fi de fi ru ara pe pe Olorun e da nfe bi gbadua sugba e da ni tewo lai jasi pe ni gbogbo nti nbe lara re mimo ni e da fe ko lo wo sanu sugba e da opo lati jeje kuje eyin o si ni jeje kuje ko mo mo ku mo ko ma wa reti iru gbigbadua ti nbe fawon eni Olorun tọ́rọ̀ ẹni Ọlọ́run wọ́n kóra wọn níjànú nípa kí làá jẹ kí làá mu kí làá nà kí làá lò kí làá wọ̀ ibo làá sù gbogbo kinní wọ̀nyí àmójútó ẹ̀ tí wọ́n ṣe ọ̀rọ̀ wọn fi di ẹni tí ń pe Ọlọ́run tọ́nà sí ń dá tọ́ bá wá rí bẹ́ẹ̀. Aki baba agbara fanta ẹ pari wo ṣe. Yasuna kí ni mo pè ya? Yasuna Musafin. Kí ni mo ní gbogbo Musili yìí náà lọ́wọ́ ṣe? Mo lè ń dì mọ́lá lọ́kọ̀ ọ̀tọ̀. Àwọn adọ́tì láwọn ọmọ yà ṣe lábùkù ọ̀wọ̀. Káwọn náà wọ́n ṣe o. Kálukú ló ló kọ àti ibi tí ọ̀gá rí ayé ẹ̀ sí. Mo kíjọ Musili yìí náà o. Ọdẹ lẹ́ẹ̀kẹ́ bàbá kì í tọ̀. Èmi kí wọ́n wá kí yín tí ọ̀rẹ́ ti sọ̀rọ̀ lónìí. Fún gbogbo ìgbà àtàtìbọ̀tẹ́ dáadáa bá a ti kòrú ànábèrè náà nù àṣìgbà kọ́lọ̀ ń ti ṣe. Torí pé ni tí yóò ṣe nǹkan kì í wojú ọkàn ní wò. Tọ́lá wá rí bẹ́ẹ̀ gbogbo àwọn aṣọ lára bàbá mo kí wa o Ọlọ́run bá wa kí yín. Ami. Àlùbákan láàrin wa Muhammad. Sọláwá rẹ̀ ní ọ̀sán. Gbogbo ẹ̀yọ́ narí bù wá tó. Ami. Ìtọ́ mọ́ àṣìbáwá náà bá bẹ́ẹ̀ pe Ọlọ́run tá a sì fẹ́ kọ́ máa dáhùn. Bẹ́ẹ̀ bá gbàgbé nígbà tá a dé bi ọ̀rọ̀ yìí. Mo lọ ọkùnrin kan ń kọjá lọ aṣọ ẹ̀ wá ku eruku ọpọ́ àwọn aráàlú kan wá ń tọrọ ìké Ọlọ́run kan àwọn aráàlú ní rí i pé ẹni tí aṣọ rẹ̀ pọ̀ yìí ọ̀dà bẹ́ẹ̀ ni pé ó sin Ọlọ́run níbẹ̀ mi o. Bẹ́yà tọ́ a bá pè é kọ́ bá wa já sádùá yìí àdúrà yìí yóò tètè gbà. Ìgbà tí wọ́n ké sọ́kùnrin náà ọwọ́ atẹ́wọ́ ó pè yárọ́bì ó pè lákọ̀ọ́kọ́ ó pè lẹ́ẹ̀kejì ó pè lẹ́ẹ̀kẹta ìrètí táwọn èèyàn ní lára rẹ̀ ló bá já sóko. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá fi hàn wọ́n pé ta lè ní kó bá yín pe Ọlọ́run. Gbogbo ń tẹ́rí tọ́pọ̀ sára ẹrù kó sí lọ́ọ̀ lásán rẹ̀ fi pọ́n ibi ó ti rí èyí tọ́pọ̀ ní ọ̀dà. Ìtí ń jẹ ìtọ́jẹ tó fi dọ́dọ̀ yín èèwọ̀ ni. Gbogbo ìgbésí ayé ẹ̀ èèwọ̀ ni. Ó lè yẹ ṣe pé Ọlọ́run pẹ̀lú ara tọ́dọ̀ tí tábú àgbà. Ọlọ́run wọ láà nábì Muhammad. Ṣẹ́fọ̀ pé bá a bá wá ní ajúwe ntọ́mọ́ ọba ní ọ̀gá àrà ọba tó mọ̀rọ̀ sọ ju gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lọ. Ó
àwọn ọ̀rọ̀ adójúwe nǹkan tẹ́ ìgbọdọ̀ débẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan ẹlẹ́kọ̀ọ́ kan lọ sọ̀rọ̀ yìí pé iléèwé tó bá rí àṣírí ìdánwò ó yẹ kó páàsì mú. Ẹni tó sọ̀rọ̀ yìí kì í ṣàǹfà rárá. Ó ní ṣùgbọ́n òun gbọ́ Kùránì débi pé ó yẹ ká ti mọ̀ pọ́nà ọ̀njọ́gbọ́n jí òfófó ṣe fún wa. Ó wá nígbà tí wọ́n á rí òfófó òun máa ṣe rí igbó tó. Ó lọ máa nábì ajá máa sì tún fèèlì. Ó wá rí àbí òrí bẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ ọ̀nà. Ó sọ sẹ́tẹ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ fi wọbẹ̀. Ó sọ̀rọ̀ àlìjánà. Ó sọ sẹ́tẹ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ fi wọbẹ̀. Ó sọ̀rọ̀ Ramadana. Irú oríire ti ń bẹ ńbẹ̀. Gbogbo oríṣiríṣi iṣẹ́ ọlọ́rẹ. Àìsẹ́ tó ní oore nínú. Débi ọrẹ títa. Ọlọ́run sì sọrú oríire tó wà ńbẹ̀. Síbẹ̀síbẹ̀ ọmọnìyàn sì tún fọwọ́ bólẹ̀. Ó yẹ kó lè rí bẹ̀. Àràtà wa lókù. Kó tó di pé àǹfààní èyí tá a fẹ́ faná ńbẹ̀. Ọlọ́run fẹ́ kà wọ́n kẹ́ ìwọ̀. Tá a gbọdọ̀ débẹ̀. Tá a gbọdọ̀ ṣe é. Bàbá wa kà á lóògèrè ẹnu kẹ́límà ẹ̀yọ̀kan. Ó láwà fi bára wa sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn tá a tún yìí á dà á lẹ̀ lóògèrè. Ẹ máa bọ̀ wá ká lè bá a mú àníyàn àáyà mọ́kàndínlógún fa àṣàdéhùn rẹ̀ lọ́dún nù. Kí a lè mú àdéhùn yẹn ṣe fún ẹ̀yin tẹ́ ẹ ti ń dòkó tì wá láti bẹ̀rẹ̀. إنما حرم عليكم الميتة ودم ولحم الخنزير وما أحل به لغير الله فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه إن الله غفور رحيم. الله يبقون تافاك عليه ونفوه. إنما حرم عليكم الميتة أكبر ìwọ ni. Wàdàmà. Ẹ̀jẹ̀ ìwọ ni. Wàláhàmà lìhìnsìrì. Ẹ̀rẹ̀ ẹlẹ́dẹ̀ jíjẹ ìwọ ni. Ẹ máa wo bí àgbákò tí wọ́n lé tọ́kánú kúlẹ̀mì. Fẹ́lẹ́ ẹlòmíì bí ń ṣàṣẹ̀ṣẹ̀. Ọba ní òun ọ̀tí ẹ lásán. Òun fi lo sẹ́ẹ̀nì. Ọtí jẹ́ ẹ̀. Lọ́ba padà lọ rí àníṣe òní fi ṣàṣẹ̀jẹ mọ́. Àwọn máa dọ́gbọ́ bí ẹni tó fi lérí ọtí tó fi bẹ̀rẹ̀ sí ní lo iṣẹ́ tó lóun sáà ń fẹ́ kí gbogbo nǹkan come to láì gbà pé kò sẹ́ni tí yí ọ́ come to tó jọ lọ́wọ́ ọ̀bà lọ. Wọ́n bá mú lérí kan lónìí tó mú lọ́la ìgbà tí ó bẹ̀rẹ̀ pọ́sẹ̀ kan fà á ló ti wá kọ́ọ̀pù tí ọmọ fi lò ó. Ìlọbi bó gbé kù sábẹ́ bẹ́ẹ̀dì ẹgbẹ́ kò níbo là ń lọ níbo la dé. Lẹ́yìn bẹ́ẹ̀. Wàmá òfìlà bíi nìgèrè ńlá. Gbogbo ògùn tá a bá tú àbápa tí kì í ṣe pé wọ́n dárúkọ náà sí ẹnu ọdún. Fámànì ni tó rọ gáìrọ̀bá gẹ̀ún wọlé àádẹ. Ẹni tí ìnira bá fa kíkà ọkọ sí nínú gbogbo tá a kà á lẹ̀ yìí ọ̀rọ̀ àwọn onífíkìú nù. Ilé ńláńlá tó dùn tọwọ́ bọ̀ tá a gbọ́dọ̀ wí kan yòókù. Ọlọ́run ní máa wáyé bẹ́ẹ̀. Wàlá àádé. Ọlọ́run ní tí làlúrí bá gbéyàn ìmá èèyàn ọ̀mà. Wọ́n a máa fi dẹdẹ fún yàn. Ọmọ ànábì Ádámù aburú kò sí tí wọ́n lè ṣe. Kọ́dà lóòrùn tò ní bá ń lò lọ́wọ́ yìí omi ṣòro gbà mú lọ́wọ́ yàn. Omi lásán lóòrùn pé mu. Bá a bẹ́ pé mo bá yà fà á, èèyàn lè máa kó gbẹ̀gbẹ̀. Èyí tí mo sọ yìí rí álítì ni o.
o so ro ere o ni sabo wa yi na ni o mo to bayi isin tebe mani gele kan gege mu ni won pe mani ni e ti dogba kan sinu omi he ori yi lo ju ese ibe gbe ibi anu ayi bi ni e gbogbo orebere dawa yi Fawani ti turo gairo bagi wala adi Iru be lo na wa ka o se si ni Fala isma Ama de ko sa se fun Ti mo se ti wa se ni si se ikojala Olorun ni tori be Eyi Olorun te wo ye o Ya Allah da Ala bo ri ni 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 Oni ka si ni ni أنزل الله من الكتاب ثمنا قليلا أولئك ما يقولون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم nípa nǹkan tí ọlọ́run bá mi sọ kalẹ̀ fún nabi wa muhammad sallallahu alaihi wasallam ẹlòmíì àtú kùránì nítorí pé yóò jẹ sàrà ìtọ́ jẹ tí ò ní bí ẹbí gbogbo tó bí ó padà jẹ nǹkan mọ́láyé ká sì kó nǹkan jọ lẹlòmíì nítorí ẹ ṣe ká ní dúkìá tọ́pọ̀ lẹlòmíì nítorí ẹ ṣe olúwa ní gbogbo ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀. wọ́n náà bí yí sámánà ń kọ́lí. tí wọ́n mú un ní ìyẹ̀pẹ̀rẹ̀ tí wọ́n fọwọ́ tó kéré mú àlùkòhà. ọ̀la ìkà máa yá kùnú na fi bùtù ní ìlànà. ọlọ́run ní gbogbo yẹjú wọn bẹ́ẹ̀ wọ́n á jẹ́ kaka sínú. iná ni wọ́n ń jẹ́ gbogbo ewu tí wọ́n ń pọ̀pọ̀ tí wọ́n láwọn gbé lọ́wọ́ wàláì tàláì ẹni òfò ni wọ́n o ọlọ́run ní wọ́n jẹ́ kankan iná ni wọ́n ń jẹ sínú wọn. wàlá ayúká lè mọ̀ húnmọ̀ lọ́wọ́ ya ó máa yìí kí ẹ bá a. awù ìwọ àfáà òun sì sọ̀rọ̀ ọlọ́run lọ́pàdé ìyá alámọ̀nà lọ́fẹ́ fowó dorí rẹ̀ rú lọ́ba ń pé wá amàlà ọ̀rọ̀ amàlà lọ́lọ́run sọ yìí. èmi kọ́ ọ̀nà sọ bẹ́ẹ̀ o àwọn tí ń sọ bẹ́ẹ̀ mo ń sọ rúyà tí wọ́n jẹ ẹni bọ́ yẹ kẹ́ ẹ túmọ̀ amàlà ń fún kó sì sunkún látàárọ̀ tí lè fi sùn. àwọn amàlà nì kan bẹ́rú bá jò kó tì í tó wo kíni ń ṣe lọ́wọ́ tó wo kíni mo fà náà mi ṣe táwọn olóyìnbó ń pè ní pass tọ́wọ́ arọ̀pọ̀ nímọ̀ tọ́wọ́ arọ̀pọ̀ láti òtí ìdè kò sẹ́ni tí wọ́n náà tí ó fi máa sunkún. èrò ní jẹ́bẹ̀ lára èrò ẹ̀dá ń jábọ́ lára èrò ẹ̀dá ń ga ìní ń fọ rere lẹ́gbẹ̀ẹ́ bàbá wa àgbàlá kan tó àdóhùn àná. fọlọ ọ̀háyà àtàwọn. èèyàn lè tẹ̀lé èèyàn tí ó sì lè sorí ire látara olórí rẹ. nítorí pé ẹni tó bá máa kú wọ́tò ìrá àdá kò níbi sí ẹ̀. ọba tó jẹ́ pé kẹ́lẹ́kẹ́lẹ́ tó rò nínú ọkàn ga ó ti gbọ́ ṣáájú ìwọ tó rò. ìlòlúwa ń tàtàrà ẹ̀ mọ́ ẹlòmíì lòlúwa ń tàtàrà ẹ̀ sẹ́ ẹlòmíì lẹ́gbàá lòlúwa ń tàtàrà ẹ̀ fojú ẹ̀. gbogbo àwọn òdodo ọ̀rọ̀ wọ̀nyí ọlọ́ni gbogbo ẹni tí bá ń dọwọ́pọ̀ nínú yín iná ní ń jẹ tó ẹ pé bẹ́ẹ̀ lè lówó ni ẹ lówó ṣùgbọ́n ti mọ̀tọ́ lérò níjà. tá a bá tó wá kọ owó mọ ayé tó wò sínú kádàrá yín ẹ fún ní lówó àti bọ̀tẹ́ yín ló sì fún ní dà. gbogbo tí mo sọ ọ́ lẹ̀ yìí tẹ́ ẹ̀ ráwọ̀n tí ń ṣe mọ́ dáa bẹ́ẹ̀.
Mamba kwepe fa inna la izzata lillahi jamiha. Ọlọ́run lè bẹ́ẹ̀. Wàlá yukallimu humullahu yawma al-qiyama. Ọlọ́run láwọn tí ń ṣe bẹ́ẹ̀ tọ́ba dídú al-qiyama èmi Ọlọ́run ò ní dá sí wọn o. Wàlá yuzakkihim. Èmi Ọlọ́run ò ní mọ wọn, ò ní ṣàfọ̀mọ́ wọn. Wàlahum adhabun alim. Ìyẹn lẹ́tọ̀ọ́ lóhùn ni ọmọ jẹ wọn. Gbogbo àwọn àgbàlagbà àárẹ̀ là ń wọlé yìí. Táwọn bá ń dọ́gbá sí hútùbà tuntun ni ìjọ wọn ti ń tún náà iyì àtẹ̀lé yìí ò ní dòde. Èèyàn lè má ti kú tẹ́ẹ̀sì rí Olúwa ti gba sọ yìí lára ẹ̀. Ọlọ́run ọbẹ̀ tí ì dákẹ́. Ulaika alladhina ishtaraw ad-dalalata bil huda. Ọlọ́run tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ladhina ishtaraw ad-dalalata bil huda. Ọlọ́run láwọn àpèjúwe wọn lọ́dọ̀ wọn lọ́hùn ni làwọn tí ń fi ọ̀nà máa ra nù. Bil huda. Ọ̀nà tí wọ́n mọ̀. Wọ́n wá tà á, wọ́n lè fi ra nù. Ọlọ́run ní tó fi wọ́n wé nìyẹn. Gbogbo ẹni tí ń tú ntọ́lá ọ̀nà ọkọ. Gbogbo ẹni tí ń wí ntọ́lá òwí. Gbogbo ẹni tí ń dọwọ́ bo òdodo nítorí tí ó ti bọnu àbí torí tó fẹ́ jẹ́. Ọ̀gbọ́n ntọ́lá fi ọ́ wélé ní okú òde bí orí mi. Ẹ̀dí iná sára ó dọ̀lá àlàtà ńbílẹ̀ òdà wálé àdábà. Ọlọ́run ta sọ ìyẹn ṣe. Wálé àdábà bíi màgúfìrọ̀. Àwọn ọlọ́run sọ pé àforíjì wọn ṣùgbọ́n pọ̀ tẹ́wọ̀n lọ́rùn wọn ta àforíjì wọn wọ́n tó wà lọ fi ra ìyà. Olúwa ní fi wọ́n wé nǹkan yìí. Màmá àṣìbára hún ọ̀là nà. Ó máa tọ́wà níbẹ̀ yẹn máa tàjúbù nìyẹn. Ìṣe máa ìbánikẹ́dùn. Màmá àṣìbára hún ọ̀là nà. Ó mà ṣe. Ẹ̀wọ́n bá wọn wèrè yóò ti pẹ́ nínú mẹ́tò. Iná làwọn ọba ń sọ fún wa. Fàmà àṣìbára ọ̀hún àlànà. Ọlọ́run nínú ọ̀nà ni wọ́n darí sí. Lẹ́yìn bẹ́ẹ̀, Ọlọ́run láwọn tá à ń sọ yìí, Olúwa ìdákẹ́ ọ̀rọ̀ wa. Dáàlíkà bí àná wọ́. Ọlọ́run ló mi ọlọ́run ọba o. Nàzálà likita bàbí lè ha. Alukurani tí mo fi ránṣẹ́ sànẹ́bí Muhammad. Bílẹ̀ ha bọ̀. Pẹ̀lú òdodo ni mo fi gbé kalẹ̀. Wà iná làbí nà tẹ́lẹ̀ fún bìlìkìtà bẹ̀. Gbogbo ẹni tí bá ń ṣe àdáparọ́ àbí ìmú ọ̀rọ̀ míì wá nínú yìí. Èyí tá à ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà látàná àti jẹ ìtàní pé. Tìlábù àhímà. Àwọn àhímà. Tìlábù lórí ọ̀rọ̀ kan. Rahmanil umma. Ìfẹ́ ní ń jẹ́ fún àwọn ahúmà. Ṣùgbọ́n ìtìlábù àwọn àhímà tì ní àdẹ́wò ni o. Bàbá wa àgbà kan wò ní ọ̀nà ọ̀kan lápòdà lórí kí n máa kí bàbá wa àgbà láfọ̀ǹta. Wà iná lọ́dí iná tẹ́lẹ̀ fún fílkìtà bí ẹ. Wọ́n lè fún ṣẹ́. Lábì ṣe kọ́ kẹ́ńbà yìí. Nípa kí ni eléyìí bíbí àná? Eléyìí bíbí àná? Wàá dá àwọn èèyàn ọmọ yìí tí wọ́n ó ṣe mọ́. Ẹ wá ń darí àwọn èèyàn láàmú. Wọ́n ọmọ yìí tí wọ́n ṣe mọ́. Gbogbo bá a ti dòkó yìí níṣe tá à ń sọ̀rọ̀ yìí níṣe bíbí àná. Bàbá náà jẹ́ lẹ́nu. Kọ́dà àbí àdúrà fún yín tó kọjá bẹ́ẹ̀. Ọkọ̀ ojú abẹ́ wà ń bẹ̀. Yìí ti ń dá sí pé.
tọ baba mi ta se ma yin se ta ni pa gugu e ti baba wa party asi kini kan fun kini kan yo lo go yo si baje baba ni ki were o se ku ye o le su de abi ka ma ri awon afa ododo ogunlegbo ogun ti da to lenu pe e ti ri ikilabu tàwọn tàná rahmani kí ló dé títò ní wá tún fa nǹkan yà. wà á iná lábí iná tálàhó òfin kìtàbí ẹ lábí ṣe bá kẹmbà yìí. aṣọ bẹ́ẹ̀ tí ìrí rẹpẹ́ bẹ́ẹ̀ tó ń tu aṣọ bẹ́ẹ̀ rẹpẹ́ bẹ́ẹ̀ tó ń fàyà ẹgbẹ̀rún ọlọ́run. gbogbo ẹ̀yin àfáà tẹ ẹ torí ayé tẹ ẹ ń bọ̀ nù yín jẹ́ bẹ́ẹ̀ bá ro ti yín má tẹ ẹ wò bẹ́ẹ̀ lọ láìpẹ́ ṣé bẹ́ẹ̀ bímọ ẹ fẹ́ kọ́mọ yóò tó ìyìn ṣe ni ẹ sì rẹ́nu ọ̀nà àwọn àkan tí wọ́n lọ tá a sì jẹ́ ń kùlé wọn tọ́jà bí ìgbà tí wọ́n lọ́dẹ kankan. wà á iná lábí iná tálàfó òfin kìtà bí ẹ lábí ṣe kọ́ kẹ́mbà yín. ẹ sì ráwọn kan tí wọ́n lọ sínú ilé wọn á padà wọn á jọ ilé ayéré ilé tí ń gbà wọn àlejò ẹsẹ̀ ńláńláńlá ẹsẹ̀ kàǹkàlánà ilé náà làwọn á jẹ́ láàrin kankan bẹ̀rẹ̀ báyìí. aláwọ̀ akọ̀wé. وما أصبرهم على النار. أرى يو تفسير لترى كلمة وما أصبرهم وما أخلدهم على النار. إسبرهم ننونا وما أدوامهم alanna. ọlọ́run àwọn kan wọ náà àwọn kan jáde àwọn kan wọ náà àwọn kan jáde àti kéèyàn ọwọ́ náà àti kọ́jáde ẹ̀dá kan ọmọ náà náà kọ́ gbogbo ẹ̀. wọ́n máa ń pè wá làwọn alanna. bóun ni ó ṣe kù tó bóun ni ó ṣe nípa tó. wọ́n máa ń kápá wọn alanna. bóun ni ó ṣe dá wọn jù fẹ́lẹ̀ sínú ọ̀nà kó. àwọn owó àwọn bá ń sọ̀rọ̀ wọn látàárọ̀ náà ni. wọ́n máa ń àgbàbà ọ̀hún nínú. kí ló wá fà á tá a fi ń lé àwọn afáàfọ́ níbi iṣẹ́ sí orí ibú bẹ́ẹ̀ tá a ní kí wọ́n má dọ̀wọ́ bo òdodo ọ̀rọ̀ náà. báyìí lọ́lọ́run wí báyìí lọ́lọ́run nẹ́bí wa muhammad sọ. lọ́wọ́ aláìhí wasálàm. ìfẹ́ inú ló lè máa mú yàn dọwọ́ bo òdodo. ìgbà fi wá pe àwọn àfáàfù lójú ọ̀nà yẹn ni pé ìsẹ̀mí ìgbésí ayé tí wọ́n ń lò yẹn ṣé ẹ mà pé gbogbo ẹni tó bá tó wà lábẹ́ wọn náà irú ayé tọ́jọ́ tí lò ń lọ́ọ́ máa lò. are you getting my point? ẹ dáhùn abálẹ́fọ́ lọ́dọ̀ ọ̀dọ̀ ńlá náà nìyẹn. kọ́rọ̀ mi ó yé yín gbogbo ń tá a lélẹ̀ yìí ìní ń dé ojú ọ̀nà kọ̀ọ̀kan ìsìn nífẹ̀ẹ́ ká ẹ̀sìn mi gbọ́ ẹ̀sìn méjì mẹ́ta lẹ́yìn rò pé ń bẹ níbi ọjọ́ kó sí ẹ̀sìn pé ọgọ́rùn-ún o ibi ọgọ́rin dé lọ ọmọ máa o ẹ̀yìn kan jẹ́ mùsùlùmí àwọn kan tó ń jẹ́bi àwọn kan tó ń jẹ́bi àwọn kan tiẹ̀ wá wọ àwọn ọ̀gbà pé kankan dẹ̀ ìyẹn pọ́ a sì ráwọn kan àwọn làwọn ọ̀fẹ́ dídí alẹ̀ ọba náà ṣe ẹ wo eré burúkú. wọ́n máa ń bá ara wọn mọ̀lá ńlá. onítùmọ̀ ẹ máa fọ̀rọ̀ tó nítùmọ̀ ọlọ́mọ màjọ́rí wọn burú. wọ́n máa ń bá ara wọn mọ̀lá ńlá. gbogbo jama mùsùlùmí ẹni ní àná. gbogbo ń bá a lélẹ̀ fún yìí
àjọ ìjòkó papọ̀ lẹ́nu ibi tí kálukú ó yà sí lọ́la àmọ́ ṣùgbọ́n àga rẹ̀ ò ní tarí wa sílẹ̀. Àwọn ìjọsìn tí mò ń kà yìí ìbẹ ní ṣògbò wa yìí fa ẹ̀dì á máa kó gbogbo ẹ̀ lójú torí ìjọ tí wọ́n bá rìn níbẹ̀. Fama asibara hu alanna. Wàmà asibara hu alanna. Àwọn afáàbú tí kò yàn sínà tí wọ́n wí tọ́lọ̀ wí tà nábì Màhámà ọ̀ṣọ́. Wàmà asibara hu alanna. Bá a fa bá ṣe rí lọ́mọkẹ́wù rẹ̀ ó ṣe rí. Bí ṣéwù bá ṣe rí ni mòrídìí rẹ̀ ó ṣe rí. Kọ́dà mòrídá òun náà ó rí bẹ́ẹ̀. Tá a bá fi ń lò ó bò ó lò ó fi lò ó wà bí aláya rẹ̀ dà. Ìtọ́ bá ń lénu. Ìyẹn bá ń lé àwọn èèyàn kúrò níbẹ̀. Àmọ́bi tẹ́rìn dé lọ́ta. Ṣùgbọ́n gbogbo orin àjò tẹ́ẹ̀bà máa rìn. Àwọn tí ń júwe fún yìí wọ́n làwọn fẹ́ jíjàlẹ̀. Tọ́ bá dàsìkò wọn kírun. Tá a bá kírun tán, wọ́n pàtẹ́wọ́ odi mélòó. Tá a bá pàtẹ́wọ́ tán, wọ́n pè ìwò jáde, wọ́n pè orígbò. Bí bá ń já kọ́kọ́ létí tiẹ̀, ọjà kọ́kọ́ létí àwọn kan. Àárín gbàfẹ́ gbàfẹ́, àárín gbàfẹ́ gbàfẹ́, bá a bá korú ẹ̀ kásá. Má dùn ó mọ́ dòkó. Má pọ̀ fẹ́ wo gíní à ń ṣe níbẹ̀, ó lè yọrí síbi tí ọ̀dà. Ọmọ àṣìbára ń palà náà. Ọmọ àṣìbára ń palà náà. Màdún mo tò ṣe é wa tò níta fẹ́ fi ṣe báríkà. Àṣọ́gbọ̀n ọ̀là lè máa ṣe yà. A ti sọ fún yín pé sùúrù mẹ́ta. Ìní bẹ. Àṣọ́gbọ̀n ọ̀là tọ́ à. Sùúrù tá a fi tẹ̀lé tọ́ náà. Ẹ̀yin ìyá wa tẹ́ ẹ̀ dá náà sàárì tẹ́ ẹ̀ dá ti sínú. Tẹ́ ẹ̀ sì ń ṣe gbogbo iṣẹ́ tó yẹ kẹ́ ẹ̀ máa ṣe. Tẹ́ ẹ̀ ń kírun gbogbo gbogbo tá a kà á dẹ̀ yí ìkan òdì kan lọ́wọ́ fún yín. Òbí yín léèrè jàmá kí lẹ ní sùúrù ni. Abẹ́ tẹ́ǹtì ta wà yìí nísìn ín gbóná kí ni a fi dòkó lẹ̀ síbẹ̀. Sọ́gbọ́n wa yà tọ̀. Ọwọ́ àlùbẹ́ gbà máa wà lókùrò àti gbogbo kákìrùn kásìlọ́ àti gbogbo nkókìrùn mẹ́sìn téèyàn fi gbọ́nà pẹ̀lú rọ̀. Sọ́gbọ́n wa yà ìbàlẹ̀. Sùúrù ọlọ́ẹ̀kejì sùúrù lórí àdánwò nígbà tọ́lọ̀ ń bá yọ tiẹ̀ sí ọlá ibẹ̀ ló kálukú ti ń gbà pé àṣekí kálukú dúpẹ́ tiẹ̀ ọ̀ràn ayàn ni alhamdulillah isabitulilayi alakulayi. Fìlìhálà tẹ́yìn ìyàkúlù alhamdulillah. Òjíṣẹ́ ńlá Muhammad ọ̀ṣọ́ bẹ́ẹ̀. Ṣàlàyé fún ànábì níwọ̀ rẹ̀. Mo ṣí bàbá wa fún tájẹ̀mù. Táyé bá fẹ́ ṣìwọ́jẹ nínú òṣùlùkù dáwà tiẹ̀. Pẹ̀lú gbogbo tó o ti ń gbọ́ lẹ́nu mi látàárọ̀ yìí, kí ni kó wí rí? Bí gbogbo ẹ̀ sì gbéra wọn kan lọ́nu. Sùúrù ọlọ́ẹ̀kejì. À á ṣe sùúrù lórí àmì wò. Àwa kọ́ ni adára wa. Àwa kọ́ ni akọ̀kadà ara wa. Ìkọ̀ kan tí kálukú borí gbé ilé wa ń lò níbí. Ẹlẹ́ẹ̀kẹta. Sọ́bùrù ọ̀hánà máa ṣe yà. Ó ní sùúrù. Aláyẹ kò ní tú àlá. Á ní lè máa ṣe yà. Á ní ó tú. Ìyẹn ní ó fi gbé ìtumọ̀ yẹn wá bá a ṣe fẹ́. Ìyá àti ẹni wá ṣe sùúrù lórí ìyàpọ̀ náà. Lórí ìyàpọ̀ náà. Ó ṣe sùúrù. Á ní lè máa ṣe yà. Nípa kọ́wọ́ sá fún gbogbo tí ò ní tí ọ̀rọ̀ náà ń wọ̀. Orí gbogbo tí ò ní dé ìrọ̀lọ́wọ́ òun náà ni ò ní dé ìrọ̀lọ́wọ́ ọba dé.
asọ́bùrù alálìmọ̀ásíyà. Ìyẹn gẹ́gẹ́ ní tẹ̀sírí wa tò ní ká fẹ́ fi kó lẹ̀. Gbogbo olóhùntọ́ bá rí kó o ṣe tí ọ̀dà. Sùúrù ló ṣe tó ìpalẹ̀ ẹ̀má. Kú o bẹ́ẹ̀ sá fún un má ṣe. Ògbó bá ti dògbò yìí kò sẹ́ni tí o mọ̀nà tí ń gbà ọpọlọ náà. Tẹ́lẹ̀ ní bá ẹbí wa lè dògbò yìí ẹlẹ́ni tó burú mà. Ìwé ni tí ó wù fún kí ni ìwé ni tí ó wù fún sí. Àbí kó ti dé kúrò níbi aburú tí ń ṣe tí ò dáa. Wọ́n fi máa pe jù àti nǹkadì kan láṣà yẹn. Àmàlà tó yẹ lími ìdàgàlà kàdá sí i. Àyà ṣàbá lè rábìlì àríṣì àṣì. Ẹjẹ́ kí ọlọ́run tó kú iṣẹ́. Ọba àwọn aláàmà polo. Ọlá àbáyé tó ń dùn. Tó ń dùn báyìí lọ. Rẹ̀mọ̀ pé lẹ́sìn-ín asọ́bùrọ̀ alàlùbàláàyè ìlànà ṣe àṣetágbá. Àzọ́bùrọ̀ alàlùmọ̀ àzíyà ẹni tẹ̀lé yìí. Gbogbo ntókù díẹ̀díẹ̀ káàtó tó ń ṣe tí ó máa mú ọpọlọ ọlọ́run lọ́wọ́ ti nà sí i. Ìka ń nú àwọn àwòlé ọlọ́run ó ní kúlù máa sí wàláì. Ìjábá náà ń hù. Ogun tó bá ti yàtọ̀ fọ́lọ̀ tó mú pọ̀ náà ni òní jẹ́ ọ̀rọ̀ náà. Ó náà ni gàgá tí ó ti yọ. Ó náà ni òní jẹ́ pọ́kàrí ó lè máa fàmọ́ lọ ní gbogbo ìgbà. Àwọn tí ń pè ti ń dáhùn, àwọn tí ń pè ti ń jẹ́. Wọ́n sọ mí ti ara wọn fọ́nà ní o. Wọ́n fi máa kí tú àti nǹkan díkọ́ lọ́ṣà yẹn. Nínú mọ̀tòtòwà, ìlàjì fẹ́ dára wa lẹ́kọ̀ọ́ ẹsẹ̀ orin bíi méjì sí mẹ́ta sí mẹ́rin. Wọ́n fi máa kí tú àti nǹkan díkọ́ lọ́ṣà yẹn. Lẹ́tíìmù ìní ń jẹ́ lọ́dọ̀ àwọn afárò ní àròd. Tó bá ti di méjì, òun jẹ́ nótífà. Nótífà yẹn táàwù tí ń bẹ ńbẹ kì í ṣe tọ́. Táàwù tí wọ́n fọmọ méjì sí lórí ní bẹ ńbẹ. Ṣùgbọ́n tó bá ti di mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, ó ti di màkìtúwà. Tó bá ti wá ní ẹyọ ọ̀kẹ́ kó di méje. Ìgbà yẹn ló tó ti pọ̀ sí ìdá ẹyọ ọ̀kẹ́ ṣoṣo. Wọ́n fi máa kí tú àti kọ́dí kọ́ lọ́ṣà yẹn. Ẹ̀gbọ́n gbàkọrin ìyá ọ̀pọ̀lọ ni pé. Wọ́n fi máa kí tú àti kọ́dí kọ́ lọ́ṣà yẹn. Àmọ́ láti wọ́n ilé mi ń dàgbà láàgàdà sí i. Nínú àmọ́nà akọ́kọrin àbí kápọ̀ àkọ́lẹ̀. Àmàna tí ń bẹ lára ìmọ̀ ó náà ní pé tẹ ẹ bá fẹ́ lò níbì kan. Ẹ jẹ́ ká yẹ ọ̀tọ̀ọ̀sẹ̀ ẹ̀ kí wọ́n mọ ibi tó ti wá. Kò dí ìyìn wọn tó ń fẹ́ sọ̀rọ̀. Yóò tó lékún ni. Yóò bu ọlá kún ẹni tó ṣe é. Bí sọ̀rọ̀ ọlọ́run àwọn nísìnyí. Wọ́n ní a wá sọ̀rọ̀ àdìjẹ́ náà. Mo lọ́rọ̀ àdìjẹ́ náà wọlé ní a máa sọ̀rọ̀.
ẹni tí bàbá yín ti tó ti sọ̀rọ̀ àlìgbẹ́yìn fún yín, ẹ lọ kúlé bàbá yín, ẹ lọ yẹlé bàbá yín wò, ọ̀rọ̀ yẹn wá kódà mú bá wa tọ́wọ́ àwọn ìjòkó pé ọ̀rọ̀ àlìgbẹ́yìn ló ti sọ fún yín. Èmi ọ̀wá nílò yẹ àlìgbẹ́yìn fún yín, torí bẹ́ẹ̀ bá ń gbọ́ lórí àlìgbẹ́yìn, ẹ mà rẹ́rì tẹ́ ẹ mà tàkọ́ òkè, ẹ lò ní òsì ní wọbẹ̀ tí ọmọ rẹ́rì. Iṣẹ́ tẹ́ ẹ fi wọbẹ̀ bẹ́ẹ̀ bá ní ká mójútó. Bàbá yín tọ́ sọ̀rọ̀ àlìjẹ́nà náà, kò náà ni bàbá wa yá kù. Ayélujára. Ẹ lọ wo ilé wọn ní kírun. Ilé dà, bàbá ṣẹ́kù sára síra. Síra náà tá àbá wa kà á lónìí, síró tì ní kà wá fún àfáàní. Ara kálukú ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀. Ọlọ́run pa aláàánú jùlọ. Àyà ṣáàbà lè rà bílẹ̀ àárín ṣe àṣì. Afa kan náà sì ṣàbòsí ní afa gbẹ̀rẹ̀ alẹ́kẹ́yẹ̀. Mùsùn yín náà yín máa kì í sọ ní náà. Sọ náà sọ ibi tó ti rí lánàá. Báyìí ní náà máa kì í sọ dà náà fi òyìn aláàyè. Sọ́wọ́ ní yí afa àlọ́kù, abẹ́ ìsínbẹ̀ lórí àná ni. Ibi òní àti rí káṣọ yóò bu ọlá fún ẹni tó ní ọ̀wá dí ọlá àti wọ́tọ̀ ọ̀sọ́ lẹ́wù. Kò sì pé ká yóò pè ọlá láì màkà. Ó fi ìgbìyànjú náà lọ bá débẹ̀ tó fi kà á níbi bí ẹni báyìí lọ sọ bẹ́ẹ̀. Àyà ṣábà lérà bílẹ̀ àárín ṣì àṣì. Ìwọ ìwé. Ṣábà. Ìwọ ìwé. Ṣé ìhàn. Kìí ṣe ìwé nìkan o. Gbogbogbò tó ń bára rẹ lé ní ìpè ìwé rẹ lẹ́nu. Lérà bílẹ̀ àárín ṣì àṣì. Báwo ni kò ṣe tọ́ máa dún kí Ọlọ́run àfẹsẹ̀? Àtẹ̀dìrí máa jàzá àwùzàwí ní màá ṣe. Sọ ọmọ ẹ̀sán orí ikú ti ń bẹ fún ẹni tó bá gbẹ́rù pẹ̀lúfẹ́ni tí jẹ́ Ọlọ́run. Sẹ́yìn ó nílé òṣà ti là á lẹ́bí ọ. Iná kan bẹ ìgẹ̀sẹ̀ hìl. Òun màlọ́ náà ń pèsè kalẹ̀ fún gbogbo ẹni tí bá ń yapọ̀ náà. Wọ̀dé iṣẹ́ òyà ó máa yú kásùn bí ìdáwá sí. Iná tí ó máa kù bí ibà tó kù ló tó máa kù. Ẹ̀yin ti rí iná tí ń kù rí. Ọlọ́run mẹ́jẹ lè wọ ojú náà. Gbogbo ẹni ò fojú kí a bá sọ bẹ́ẹ̀ bá débi iná. Ẹ gbà pé ní dẹ̀dẹ̀ ń sọ̀rọ̀. Wáyà ní dẹ̀dẹ̀ ń kù. Inú ọdún nígbà bá ti nǹkan bọ́ tí ká má dúró lábẹ́ kínní yìí o, ó lè fàyàn lọ sókè. Ẹ̀jẹ̀ ó sì gbé lára lójú ẹsẹ̀. Gbogbo àpẹẹrẹ bẹ́ẹ̀ rí yìí, kò sóhùn bá ní kí a mọ̀ ó sì tọ́ tutù. Wọ́n ń tẹ̀sí bírú aláìníraàní fásí. Àwọn ará ní tọ́ ọba ti lè ṣe sùúrù irú tá a sọ ní sínú. Bọ́ ọba ti mọ̀ pé yóò bá ọ náà mú. Bọ́ ọba mọ̀ pé yóò ṣe déédéé rẹ. Bọ́ ọba mọ̀ pé ìwọ àti iná ọ̀rẹ́ ni yín. Fásí. Níwọ̀n tó ń sun ẹran, ẹran ràgó tó ń fọ. Fọ́n sá fún náà ràgó. Iná tó lọ. Iná ràgó tí ò nítumọ̀ kankan nínú lẹ́tọ́ lọ́wọ́ bá mi dákalẹ̀. Wọ́n ní ń tẹ̀sí bí rí ọ̀la ní ìrọ̀lẹ́ fásí. Bá bá ti gbà pọ́ lè mú un mára máa ṣe náà lọ. Wọ́n ní lọ. Tọ́wọ́ bá ti wá máa pàgbára rí ọ̀gá. Fún àní ìṣìyà ní kọ́sí. Gbogbo tí ò ní ní ọ̀rọ̀ náà lọ ń gbé ìtùrò lọ́gbé ìdúlẹ̀. O rò pé wọ́n gbé tẹ̀sírì kalẹ̀ lásán ni. Àwọn àfa ń ké wọ́n pariwo. Ìjọ àtú tẹ̀sírì bíi ìta lọ́nà bàbá. Déédéé ń dá àtú lọ́wọ́ náà ni bàbá ń sọ̀rọ̀ lé lórí. Kì í sì ṣe chápítà kan, kì í ṣe fáṣì kan náà. Bóyọ̀ ẹ̀sìn wá fẹ́ ẹ̀jẹ̀ àríyàn náà níbi ilé. Wọ́n fi máa ká níjà ní ìta mi náà lè fà tọ́ yá. Bọ́lá ti jọ́ tá a sọ èyí, ọ̀rì ń tọ́ kẹ́jẹ nínú ẹsẹ̀, ẹ̀rù ó sì bà ọ́. Rọ̀yìn tá a náà fún ṣàfàjẹ́ àìrí ilé lásìí. À ń sọ fún ọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lónìí. À ń wí fún ọ díẹ̀ díẹ̀. Bọ́lá jẹ pé mi rẹ̀ ní ń tà ọ́ jẹ Israel. Tọ́ba jẹ gbálàáfíà ní ń tẹ̀ ọ́,
o si se suru ibi obaru to le ma ta o de si olohun oba wa hinni koi illa warihu ma tu apari nbe yen ese ori to ku te ma gbo awon da to fi kura wa jade tazilan apo yen ni tasyin lọ́dọ̀ ọ̀bàdí lòun ti ń bọ̀ nínú ọmọ bàlágà láti lè fi ṣe ọ̀ṣọ́ fún gbogbo ohun tá a ti ń kó bọ̀ láti jẹ rìn dí ní òdìjẹ tàdílónìí òdìjẹ tàdílọ́gbọ̀n fọ́lọ́wọ́ gba láàánú jùlọ kọ́ má pè é ní wàhálà lásán. Àmì ìwọ̀n tó o bá rí mi gbọ́ ọ̀rọ̀ ni o. Fẹ́ni tọ́lọ̀ ń kọ làmá látàyé dọ́rọ̀ ètò yìí ẹ. Igbó ń bẹ nínú Kùránì pé gbogbo wa la láàyè nínú iná. Bá a ṣe láàyè nínú iná bẹ́ẹ̀ náà la fún láàyè rà. Báyìí ló wà. Bóyá a ṣe wá ṣe àyíkọ̀ kan tá a níyì. Ìyá kan ní máa dàsà lọ́dọ̀ wa tá a bá ní ká ta iná wa. Yóò ní òun lẹ́sì ẹ̀ àbí kò òun ti ẹ̀kúkú mọ́tò owó kankan ẹ̀tọ́ bá ti lẹ́wọ́ náà kọ́ wá gba tó òun mọ̀ lọ́fẹ̀ẹ́ èmi náà wàá ronú sí pé ọyẹ kẹ́mi náà bú yàn bọ́ọ̀lù ó ṣẹ̀ṣẹ̀ tọ̀dọ̀ tiẹ̀. Wàhín ní kò ẹ sọ̀rọ̀ ní láàárọ̀. Èmi ò ní bí ẹ o. Wà ká náà láàrin mọ̀ ayé tí wọ́n lọ sí ọlọ́dún tó. Ayé tí wọ́n lọ́dún jẹ́nà làwọn fẹ́ mójútó. Káwọn lọ́dún jẹ́nà ti ẹ̀gbà pẹ̀lú ẹ̀chẹ́ǹjì ni. Yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pọ̀tẹ̀sẹ̀ máa ṣẹlẹ̀. Ìlà àwọn kan bí kéékèèké tí wọ́n sì kú sórí pé wọ́n kéyìí náà. Kún ó lè jogún àjẹ́nà àtẹni tọ́gbọ́ tí ó gbà. Wàhín ní kò ìhí ńlá wá ìlú wa. Ọlọ́run ní sẹ́yìn àmọ̀ pé kọ̀ọ̀kan nínú yí yẹ ẹ lọ mà bẹ́ẹ̀. Iná láàyè kọ̀ọ̀kan tiẹ̀ nínú iná. Kájà aláìmọ̀ ayé mi nìyí nìkan wá sí. Kó máa nùnà jí lábí iná tàkà wà náà rò zọ́ọ̀lì mí nà fi hà. Bọ́lá ṣe láàláyè nínú mẹ́tò yìí ọlọ́run ní tọ́ bá rí bẹ́ẹ̀ àwọn ẹ̀sàmì kan ń bẹ̀ o. Iná tá a wí yìí kó ṣe rí tó náà àwọn tí mò ń nífẹ̀ẹ́ sí tẹ́ nífẹ̀ẹ́ mi. Inú nẹ́nà di èrò fún wọn. Irú ìjọ bẹ́ẹ̀ irú èèyàn bẹ́ẹ̀ irú àyè bẹ́ẹ̀ ọlọ́run ṣe àpẹẹrẹ tí wọn náà sílẹ̀. Àbá ní iná títí ẹ. Àyíwá ìṣàbọ̀ hàn. O ṣe gbìyànjú kọ́ ọṣọ́ di ìmọ́lẹ̀ àmẹ́rí náà rákà. Ìhìnfàkì máàlíkà wà máàlákà. Ìwọ tó yó tó jẹ yó. Wọ́n ṣẹ́rí jẹ́nẹ́tà mi ń gbé ìríkà wà bí ihò náà rákà. Owó tó ní, ọ̀nà tó ní, ipò tó ní. Ìmọ̀ ń tí ń ṣe àwọn èèyàn bálabàla nínú ayé. Wọ́n ní kò wọ́n ẹ̀ ló bọ́lọ̀. Ẹ̀sì ń tẹ ọlọ́run báyìí. Gbogbo tọ́lọ́run bá ṣe fẹ́mi àti ọlọ́run má ṣe ní ṣètẹ̀ ráàjì. Ami. Má ṣe lórí ẹ̀dẹ́. Ami. Àmọ̀ pé gbogbo ohun tó lọ fún ọ tó lò ó fọ́lá ó ti dẹ̀dẹ̀. Ìjọ tí ó kà á sùn lẹ́kùn fún ọmọ rẹ. Ani ni ànyà ká ṣẹ́gun àlè ṣáṣí. Ìwọ tó ń mọ̀ kú yó ọjà ni o tó ṣẹ́kù. Àbá mi àníri náírà kà. Júdà. Iná rẹ̀ tí wọ́n ń sọ yẹn ó ṣètà. Pẹ̀lú níná tó ní àti tó ní. Káwà ọmọ ànábì Ádámù àmà ní àhò. Àníri ni ànyà ká ṣẹ́jú àánú ṣáṣí. Torí a sọ kíní kan fún yín pé owó nìkan èyí fọkàn sí pé ń jẹ́ máàlù. Yẹ́nì kúlù máàlákà. Máàlùkà. Gbogbo ohun tó ní
أنت مال لغيرك والغير من أموالك. فما تدخل إذا من النفوي العلم من أموالك نينو دوكي أتمنى من أتمنى والجاه من أموالك إيه لا فلومي أفلومي نيكو أفلومي لولا إذا بدا أبان سادو أفاو أكا أسادو سادو أفاو أني توتا أمانو أبيه فوا تو أمانو أبيه كالي إذا كان أبي هو رب بابا مالا فانتا أجام الله حياة الشيخ أتي أبدا لنا أو يا رب وان سيدرامان أري باتي ما يكيب تبينو مشيو تي أوي ينو دراما دا أري لفي وانا أنتي كنا سيبه في جيب الله أكبر أري بي رجي نتاك ريني ọ̀rọ̀tí òbí ẹ̀rí wá àkíyèsí ńlá àti wọ́n gbọ́dọ̀ kàyí létí àfá àgbẹ̀ ọ̀kọ́rẹ́ rẹ̀ ọmọ bíi ti lọ pàápẹ́ gbogbo ẹ̀ pàláyé amánu mákàrà láàrín ọlọ́rọ̀lọ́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 
kashajianu shari. Iwọ tọ de aki ma ma saya tanga nibi ope e de lije e de koju e emi ni mo le so e foro si mi lenu e da mi da abi ta ni ko se ni to mi o le koju bo ba koju ru be na o koju eyi ti o ni ga ni bari ko ja de lara re ani ri ni ara ga shajanu shashi. Wọ́n já ń pè wọ̀hún dà àwọn hajjúlá ìpìlẹ̀ amdi ẹyọ kan wá kìnìún àti gbogbo tọ́lọ̀ ń ṣẹlẹ̀ lẹ́jà ọlọ́run tí ń bá wọn rìn wọ́n ti ẹgbẹ̀rún lọ. Wọ́n bá síjú wo bìtẹ́ gbogbo ẹgbẹ̀rún náà ti síjú wo bẹ̀. A ní irú náírà kún lára náà. A máa ní mo kó gbogbo yín pọ̀. A ní irú náírà kún. Ẹ dákun iná yìí tí wọ́n láwọn ẹ̀dá kalẹ̀ ẹ gbìyànjú bí náà yẹn ó sì di ìmọ́lẹ̀ fún yín. Lásanà bàdánà. Ẹ fara yín ṣe ẹ fọwọ́ ṣe ẹ fara ṣe ẹ fọwọ́ ṣe. Ìyàwó mi lè ká ikú yóò ga sùn mí lè fi sọ́ọ́sì. Bẹ́ẹ̀ sì rántí gbogbo ẹ̀ ẹ sì rántí ọjọ́ kan ọjọ́ tó ló wọ́n máa bá kálukú tẹ̀lú bó ṣe lọ ayé. Wọ́n máa ṣìgára òun fi náà ìhásù. Ọjọ́ ẹ̀sán nìyẹn ọjọ́ tó ló wà ní wọ́n máa gbá aṣọ orí kálukú mú ọba tí di aṣọ orí ẹni mú ta mú sàpọ̀. Ibo lọ sánà. Sánà fẹ́ képe. Wọ́n máa ṣìgára òun fi náà ìhásù. Ṣé tẹ̀sí ìrìn látàárọ̀ ti ń gbé wa káàkiri lẹ́nu? Àbá ni ẹ̀wọ̀ ó bí wọ́n ṣẹ̀ṣẹ̀ péré tó. Àyà ha ṣú nà fájúbù nà káṣí. Ẹyin jẹ máa tẹ̀ sí ẹni náà. Àyà ha ṣú nà fájúbù nà káṣí. Ẹyin olùsọ náà ń ẹ̀ṣẹ̀ mà nípa pa ń sọ̀rọ̀ àwọn kan pé inú ọ̀nà tí wọ́n wọ̀. Wọ́n máa lọ péré níbẹ̀. Ṣùgbọ́n tó wà ní ilé máa ṣí àtá sí mi rúra. Ẹ̀yin tẹ́ ẹ mọ sí ẹrẹ́ ṣe. Ẹ̀yin tó. Àtúrò yìí lọ́sẹ̀ yìí. Àbá ní irú àjọ bẹ́ẹ̀ ni ẹjọ́ pọ̀ nínú ayé mi. Fani mẹ́ta rúkú bàrọ̀ àti àṣì. Ẹ̀yin tẹ́ ẹ mọ sí ẹrẹ́ ṣe. Ìyẹ̀dú ẹ̀yin ni ẹ ṣe sùúrù Adèlì màá sí pọ́ǹtì sẹ̀sùn wá jáde. Wọ́n ní máa dáàrò. Ẹ̀yin tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní máa dáàrò kú kàwé àti àṣì. Mangala kíkí tọ́lá máa kírú àwọn bẹ́ẹ̀. Tùgá tó aláì máa ṣe àṣà rírun náà.
tẹ́ẹ̀dí kò sí táwọn afá ni wí kò sí tọ́kàn yín. Fàdíjà dárò ókú bá ọ̀ṣọ́ àti ẹ̀fá sí. Sí ọyí yẹ̀yẹ́ yí, ìgbẹ̀yìn tí ò ní tí a mọ́ fún gbogbo ẹni tó bá sọ ìyẹ́pọ̀ Ọlọ́run níṣẹ́. Wọ́n á sánú tábàtà ní ìlà ṣàbáàbì. Ẹgbẹ́ ilé yìí lára àsọ́lẹ̀ tí Anẹ́bíwa Muhammad. Ọ̀sí àtún Hámẹ́dé ní àlè ìyẹ̀wá sí. Níbi tó ti ka nǹkan mẹ́fà, ìgbẹ́ ká ṣe ọ́ dáa, ṣùgbọ́n bí tó dáa sí jù. Jùlẹ̀ ọ̀rọ̀ ọjọ́ mi nù. Abẹ́yàn oníṣẹ́. Wọ́n sọ́lọ lọ́rùn líle áàdì ìgbòyà mi. Èyí tó gba àdùfẹ́ni tó fẹ́ ronú pìwàdà. Èyí tó gbó àdùfẹ́ni tó fẹ́ ronú pìwàdà. Ó náà ni kó fi ìwé rẹ̀ túbà wò. Kò má wá ìgbà ìwé rẹ káàkiri o. Ìgbà tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí náà ní ìgbà ìwé rẹ o. Ọ̀làkà sọ́ọ́ tún lè ti hàn tàbí hàn. Orí àti rí ipá lọ́dọ̀ bàbá wa fàtà gbogbo yí o bẹ́ẹ̀lu ẹ̀mí ibẹ̀ ti lò ó. Ó ṣe é ṣe kó o ti lò ń lò kùnà. Níbẹ̀rẹ̀ ayé. Bàtà kòjá tó mi àwọn ti là. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ni ọmọ ṣe kí ni. Iná máa bí o sùnú bá àjọ mi hàn. Má dákan ẹlòmí bí bọ́ sọ̀rọ̀ pé o ti kú eléwo o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń jòkó. Tẹ́ ẹ sì gbà kórí ilé títí yí. Bẹ́ ẹ gbà pé ti yín náà ní í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ bá kíbò sí Ọlọ́run lẹ́ẹ̀mẹta. Ìwé ìtẹ́mi ó fi tú fún ọ lónìí. Ó ní pé lópin ìgbà táwọn bá ń ṣẹ̀mí rí ipọ́ padà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi Ramadana búrọ̀ṣẹ̀, tẹ́ ń fi Ramadana fọ ẹsẹ̀, tẹ́ ẹ ti gbà pé tí Ramadana bá ti dé, ẹsẹ̀ yín ó ti palẹ̀ mọ́. Ẹ kò mà wá dẹ́sẹ̀ mí kalẹ̀ láti lè pé Ramadana mi tún bọ̀ àfáàrí dé sọ fún ọ. Ṣé gbogbo ẹni tó sásọ ní ká wọlé? Wà sọ́lá láàrún líle àdínlóyà mi. Lóṣù tó máa fi yọra kúrò nínú ẹsẹ̀. Orí Ramadana lóṣù tó máa fi ṣe àlékún, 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 àlékún. Ṣọlá tó ń pè fún ọ bá lọ yá. Ṣé dára ní ilé kọ́ sí. Ṣé kò pè fún ọ bá ní kọ́ yá ọyá náà nù. Tí wọn náà bá wo ra rẹ látòkè délẹ̀, ó rí i pé kò síbí lóòótọ́ ọjà ẹnu rẹ jáde tọkọjá. Alhamdu lila. Sẹ́ni tí ọ̀rọ̀ àjọ rẹ dá, ọpẹ́ wo lẹ fẹ́ dá? Ẹ̀sùn. Ọ̀sán náà lọ́rùn lílé àdí ìhòyà mi. Ọlọ́run bá kí Ànẹ́bíwa Muhammad ti jẹ́ àdí. Sọlọ́lá àwọn ìwọ̀n sálámù. Ó náà ní tó ń jẹ́ òyìnbó. Sọlọ́lá àwọn ìwọ̀n sálámù. A ní máa pe Ànẹ́bí ní òyìnbó. Bọ̀lá Mẹ́sẹ̀ Ibrahim Ayas. Sọlí Ọlọ́run ta wọn lọ́rùn. Ẹ̀ sì Àdí kò sí ọmọ ìyáàsì níbi ìrìn pariwo ìyáàsì. Ọ̀lá tẹ̀lé mọ́ ọ̀nìyàn dání lẹ́kọ̀ọ́ sí. Orúkọ tí bàbá máa pa Nẹ́bí Muhammad. Ọ̀lá wa ni ìyọ́sọ́láàmù. Orúkọ wo ni wọ́n pe Ọlọ́run rẹ? Orúkọ wo ni wọ́n pe Ànẹ́bí rẹ? Ẹ̀rí bàbá wa alápásápálá náà. Ọlẹ́rú Ọlọ́run yìí níbi àwọn léèrè pé ilé yìí. Ó sì ní téèyàn bá bèrè sáńdẹ̀ lọ́sẹ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn gbọ́rọ̀ ni kí wọ́n rí nǹkan tìmúnú ọ̀rọ̀ kò sí. Ilé yìí wọ́n sì ní téèyàn bá bèrè Ọlọ́run ó ṣe ń bẹ̀. À tó bá jẹ pé mi bẹ́ ẹ wí yìí náà mọ̀ wọ̀nyí. A jẹ́ pé oore tí mò ń bèrè ti tèmi lọ́wọ́. Rẹ́ẹ̀kù kan náà bèrè lọ́wọ́ mi bẹ́ẹ̀. Ojú gbogbo mi tí wọ́n máa mú un lọ yìí, ó lẹ́rù mọ́ ń bà ó. Ó lọ àwa bẹ́ẹ̀ tẹ̀lé wọn, mo wá ní kó fún wọn lówó. Ìgbà táwa ka Kùránì, ó wá ń bèrè lọ́wọ́ mi pé àfà. Ṣé agbára Kùránì ọ̀gá ń gbà bẹ́ẹ̀ gbà yìí?
lẹ́yìn tí wọ́n náà ń gbọ́ àti gbogbo èyí tó ti ń gbọ́ bọ̀ ó kọ owó ni wọ́n náà ń pe ọlọ́run ọba rẹ̀ ṣé o sì gbàgbó lè tọ́ ọ tí lẹ́yìn ramadana o tún nílò bòmí ẹ̀rín lọ ẹ bá kí ànẹ́bí tó bá rí bẹ́ẹ̀. Aláàjọyọ̀ kìí dání nìkan sí. Àgbàlájù tí mo tọrọ fún ànẹ́bí ìfẹ́ àtọ́dà mo tọrọ fún ẹni tí ọlọ́run ní kọ́ máa kó wa yọ àtolórí wa àtẹlẹ́mù wa àtẹnitọ́gbọ́n wa àtẹnití ọ̀gbọ́n wa ọba tí ń tọ́ wa sọ̀nà lára ànẹ́bí muhammad. Aláwa ni ọ̀tẹ́lẹ̀. Ìfẹ́ ọlọ́run àtọ́lọ́run lọ́wọ́ bọ́lá bá ànẹ́bí wa muhammad náà. Aláwa ni ọ̀tẹ́lẹ̀. Ẹ tẹ́wọ́ ká ṣe àdúrà.